yọnu si wa láyé àtọ̀run yọnu tá à ń béèrè òun náà ní tíbinú rí ò ní gbẹ̀yìn ẹ̀fà gbogbo wa ìdá kan ọlọ́run síjọ́ àánú ẹ̀ wò wá gbèsè ayé wa mẹ́jọ ọ̀dàrú àlìkámọ̀ náà mẹ́jọ ọ̀dàrú àtọ́wọ́ fàsìkò ibẹ̀ lọ́run àwọn àáfàá wa tí wọ́n ní orípa ìyá àti gbogbo àwọn bàbá tí wọ́n dìjọ parapọ̀ tọ́lọ́run kún àjọ ọ̀pọ̀lọpọ̀ ti lọ sọ́dọ̀ ọlọ́run papọ̀ ọlọ́run gbogbo wọn lápapọ̀ bá ní kẹwọn o gbà wá náà ta kù láyé já látìgbọ̀ tán ni o wọ́n dá wa dára wa o tá a fi ń ṣàdúrà fún ni kí ni o pásítọ̀ kọ́ mọ̀rá bí àwùjọ àbí kò rí lọ bí a máa ń nínà lé mẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́ mi ajíwá ni bí a máa ń nínà lé mẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́ Pasara taha halijuru miya salawati Abu wuli abu wuli mubudile mutakamidi Abu wuli abu wuli mubudile mutakamidi Ati wa wa ni asipu adu abai Ala on si febe ke yoma be Ako lon Awa adu ataba tesolo Mujia kalufu Amen a wà á fi orúkọ mẹ́wàá ní orúkọ náà ọba wa a fi bẹ́ orúkọ mẹ́wàá yìí náà ló tó wá sọ alukuranu orúkọ náà tó máa jẹ́ bẹ́ a wà á fi méjèèjì bẹ́ lọ́wọ́ dákan náà alìjẹ́nà ni o fi ṣẹ̀sọ́ fún wa o ìwọ́jọ́ dání kọ̀ọ̀kan wọ́n bá dágbére fáyé lọ́wọ́ ó ṣe lọ́jọ́ ìdùnnú fún wa o a ti sunkún wálé ayé náà o náà mẹ́jẹ̀ àsunkún kù mẹ́ o a máa fi sunkún kù mẹ́ náà ni olúwa torí ẹ̀rá wò jíṣẹ́ o iṣẹ́ rí ìwá rí náà kó fún àṣẹ o ọlọ́jọ́ kan ń bọ̀ tá a dàgbére fáyé o a fàyé lẹ́bàá ti bá o àwọn orúkọ ohun tọ́lọ́run wa fi bẹ̀ ọlọ́run tó ní fọ́rọ̀ ọlọ́run náà ló ní gbogbo ọkọ tó da òun ló ní òun ni ẹ fi pè ń ẹ má fi nǹkan mí pè é àwọn ọkọ mẹ́wàá tí wá ń jẹ́ tó tún wá ní kíkúrá náà jẹ́ bẹ́ẹ̀ táwọn àfi bẹ náà ọ̀rẹ́ ẹnìkọ̀ọ̀kan wá olówó jẹ́ yọrí síbi tó da ìrìn dójú ayé tì wá ojú àlìkámà náà ní tì wá tó ká máa gbọ́ ohun bí wá sì ti ń pè wọ́n máa ń júwèé ibi tó wà nínú quran a máa kọ́ ilẹ̀ o àwọn ọmọ kéwù ni à ń bá rí o àwọn àáfàá wa gbogbo ẹ wà ń kalẹ̀ èyí ti mọ́ o báwọn ọmọ kéwù a máa kọ́ ilẹ̀ o tó bísímìlà náà láàfin ṣe fáídà àkọ́kọ́ ká tó bọ́ sínú quran. Kọ̀kọ̀dì kí là ń lọ wá tààrà sábẹ́ni kura ánà bí aṣáláti àsìmáyé mi ní àsìmáyé mi ní òsìlẹ̀. Àwa náà mọ̀ pé àwọn orúkọ tọ́lọ́run ọba wa ń jẹ́ ọ̀pọ̀ èyí tó fi mọ̀ wá náà ni èyí tá àmọ́ náà ń bẹ ìgbọ́lọ́run lọ́mà gbọ́n nínú quran ọgọ́rùn-ún kan ó kọ ó di ẹyọ kan lọ́wọ́ àbẹ́ nínú ọgọ́rùn-ún kan ó kọ yìí ó wá mú mẹ́wàá nínú rẹ̀ mímọ́ ni fọ́lọ́run ọlọ́run fúnra rẹ̀ ó wá mú mẹ́wàá ó fi sọ quran ó ní kí quran náà máa jẹ́ bẹ́ẹ̀ fún ọlọ́run ló pera rẹ̀ ní àsísù ẹni tí kò ní yẹpẹrẹ tí yẹpẹrẹ ò ní bá ní jẹ́ àsísù quran tó wá tún gbé lẹ́yìn náà ó tún pè ní àsísù ó ní yẹpẹrẹ ò ní bá ayò tọ́lọ́run ti wá pera rẹ̀ ní àsísù lákọ̀ọ́gbọ́ yóò súrà wọn ni ó wọ́n ní ká lọ wo ṣáàtù gàáfírì ogójì ṣúra kakọ́lẹ̀ àyà kìíní sí kejì ẹjẹ́ agbọ̀n tó lọ sọ mi. Àrùn bí láàyè mi náà ṣe kọ́ ní ọ̀rọ̀dé ní sí ní ìlà Thank you.
ilé ọlọ́run ti pera rẹ̀ ní àṣìṣù ọ̀pọ̀ ṣùgbọ́n ọ̀nà kan náà ó ní kúránì sọ̀kalẹ̀ wà látọ̀dọ̀ ohun ọlọ́run tóun jẹ́ ọba tó pàtàkì ọba tí yẹpẹrẹ ò ní bá ó tún wá pé kúránì náà ní tí ó pàtàkì ààyè tó ti wá pé kúránì náà ní tí yẹpẹrẹ ò ní bá ṣúra wo láti rí àárín inú ṣúra 41. Aya 41 bákan náà kí lọ́lá wá wí. Ọlọ́run ní òun búra dájúdájú Alkùránù tó ń fi ránṣẹ́ sáyé yìí lákìtàbù ní àṣìṣú tíra tó pàtàkì ni tí ò ní yẹpẹrẹ. A wá fi nǹkan méjì tí ò ní yẹpẹrẹ a fi ṣàtẹ̀gùn sọ́dọ̀ Ọlọ́run. Afọláhùn tábùkù ní kàn tí ò ní yẹpẹrẹ afọlá rẹ̀ bẹ́ẹ́. Afọlá Alkùránù tí àbùkù òní kàn tí ò ní yẹpẹrẹ afọlá rẹ̀ bẹ́ẹ́. Afọlá Alkùránù tí àbùkù òní kàn tí ò ní yẹpẹrẹ a fi bẹ́ẹ́ dákun Ọlọ́run mọ́ yẹpẹrẹ àwa náà o láyé àtọ̀run. Ọlọ́run tún pera rẹ̀ ní àkíìmù ẹni tọ́gbọ́n àbí ta lọ́gbọ́n. Ọlọ́run lọ́gbọ́n. Ó tún wá pe kúránì náà ní àkíìmù ṣùgbọ́n ààyè tó ti pera rẹ̀ ní àkíìmù ọ̀pọ̀ o ṣùgbọ́n ẹgbọ́ kan ń bẹ̀. Wọ́n ní ká lọ wo súrà kẹta àyà 22 kí lọ Ọlọ́run wá wí. Nígbà tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn ó ní ṣàyídà láàhù anáhù láìláhùwà wà ní ma láàyè ká tó wà ó lòlè lémi kọ́ ìlẹ̀kẹ́sì láìláhùwà láṣẹ. Ọlọ́run ní ọ̀sẹ̀ nìkan mọ́ àfòun ọlọ́run ohun ọlọ́run àkíìmọ̀ ọba tọ́gbọ́n bọ́ọ̀rọ̀ ẹnìkan bá já sọ́gbọ́n má pé wọ́n lọ máa ṣe o má fọ́ sọ̀yà o ọlọ́run lọ́gbọ́n o ọlọ́run lòun ló gbọ́n. Ó tún wá pe kúránù náà ní tó kún fún ọgbọ́n a rí yẹn nínú súrátù yàsì àyà kìíní ṣèkejì súrà 36 kí lọ́lá ń wí. Wàlẹ́ kòrè á ẹ máa ń fi jọra wọn o ọlọ́run náà ni ọba akim ó tún wá fi kúránù búra ó ní yàsì wàlẹ́ kòrè á ọlọ́run ní kúránù kún fún ọgbọ́n ohun ọlọ́run sì ni ọba ọlọ́gbọ́n a fi nǹkan méjèèjì ń bẹ ọlọ́run ọ̀ràn tiwa náà mọ́jọ ọ̀já ṣẹ́gọ̀ o àdáwọ́lẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa afọlá rẹ bẹ ọ afọlá rọmọdánà ti ń parí lọ a fi bẹ ọ dáadáa tẹnìkọ̀ọ̀kan wa bá dáwọ́lẹ̀ ọlọ́run jẹ́ aláṣeyọrí bẹ̀ jẹ́ ọ̀nà wọn jẹ́ ọgbọ́n o ó di méjì o. Ọlọ́run ti pera rẹ̀ ní àṣìmù ẹni tó bàbàrà ó tún wá pe kúránù náà ní tó bàbàrà tí ò ní yẹpẹrẹ láìláìláì ààyè tó náà ti pera rẹ̀ ní àṣìmù pọ̀ o ṣùgbọ́n tá a bá wo ọ̀kan nínú súrẹ́tù bákàrà nígbà tá a bá ń ka àáyà tálíkùrù sí yìí lọ ẹ ní pé ibi tí wọ́n parí ẹ̀ sí ni pé wà ó wà lẹ̀ ọlọ́run ní òní ọba àlíyù ọba tó ń ga àṣìmù ọba tó tóbi jùlọ kò tún sí tó tún tóbi mọ́ àfi kúránù ló tún kù ó tún wá pe kúránù náà ní tó tóbi níbo láti róhun. Wọ́n láàrin inú súrátù lẹ́jírì súrà kẹẹ̀ẹ́dógún àyà 87 kí lọ Ọlọ́run wí bẹ́ẹ̀. Allah akbar olùwà ní dájúdájú àwọ ọlọ́run láta eré anábì lọ́rẹ́ sábúà mínà lìmọ̀sá ní àyà méje tá a mú wá nígbà méjì wàlíkórè ánà àtàlùkùránù tó tóbi tí nǹkan kan ò tóbi tó mọ́ ọlọ́run lọ́ba tó tóbi ó tún wá ní kúránù tóbi àwa fi títóbi ọlọ́run àti títóbi ọ̀rọ̀ rẹ̀ ti ṣe kúránù á fi bẹ́ẹ̀ dákun ọlọ́run mọ́ yẹpẹrẹ wa o orí ẹni ọba yẹpẹrẹ ẹlẹ́wùn lọ́wọ́ náà o ẹni ọba yẹpẹrẹ ojútìínú lọ́wọ́ mọ́ fojú tiwa o.
won se a lo ma na o gbogbo wa te eyan ohun ti o fi do ma na da ko olohun ja ka le ku nbe o odi meta o la akbar ba se n ka ni ka ma fi be olohun te eyan fi be olohun nu olohun pe ra re ni mele ti o ni dokun o tun wa pe quran na ni mele ti o ni di okun aye to lan ti wa pe ra re ni mele opo o sugbe je agbo kan be suratun nuri gan o pile so sura kan ni ogbo ro mele aya re wa je 35 mi to ti pe allahu nuru samawati wal ardi o to ba ola ni ohun ni mele sama ati le tori gbogbo n ta pe n tan mele ni sama a to ka sorun a to ka sosupa a to ka silawo a to ka si gbogbe olohun lohun lohun tan mele na olohun lohun gan ni mele na toro n lo ni o ma tan ta wa tun ni mele n be lori ile igi wa n be odo wa n be oke wa n be awon anabi olohun wa n be awon afa wa n be olohun ni o si nkan kan owo olohun na gbogbo e o ni mele sama ati le o tun wa pe quran na ni mele ibi lo ti wa pe quran ni mele inu o sura kerin aya 174 o tun wa so pe oluwa ni wa anzalina ilaykum nuran olohun lohun lo n so kale fun imele tohan to foju han tapo o fi hàn pé ọlọ́run ni mọ́lẹ̀ alukur'anu ọ̀rọ̀ rẹ̀ ni mọ́lẹ̀ afọlá ọlọ́run ti jẹ́ ìmọ́lẹ̀ tí mọ́lẹ̀ rẹ̀ ò ní dókun a tún fi kur'anu ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ mọ́lẹ̀ tí ò ní dókun a fi bẹ́ ọlọ́run mọ́ṣáláṣí pé ọlọ́run ni mọ́lẹ̀ alukur'anu ọ̀rọ̀ rẹ̀ ni mọ́lẹ̀ afọlá ọlọ́run ti jẹ́ ìmọ́lẹ̀ tí mọ́lẹ̀ rẹ̀ ò ní dókun a tún fi kur'anu ọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ mọ́lẹ̀ tí ò ní dókun a fi bẹ́ ọlọ́run mọ́ṣáláṣí pé wọ́n sọ aṣọ òkun ayé àtọ̀run o gbogbo ẹni tí wọ́n ń kẹta ẹ̀rọ nípa àmọ́lẹ̀ ojú afọlá rẹ bì ọ́ ìwọ lọ bá àmọ́lẹ̀ bá ní dá àmọ́lẹ̀ padà fún àwa náà mọ́ gba àmọ́lẹ̀ wa o àsìkò àdúrà la wà yìí o wọ́n sì fẹ́ kẹ́ sàmì sí gbogbo àdúrà tá à ń ṣe lógo ọlọ́run àárín àmì gbígbà rẹ̀ ó di mẹ́rin o olóhùn fúnra rẹ̀ ẹ karùn-ún ó tún wá pera rẹ̀ ní mọ̀hẹ́mínù ìtumọ̀ mọ̀hẹ́mínù ní olùsọ ẹ̀ ta ní ń sọ èèyàn tí ìbá sọ lọ́hùn ẹ wọ̀ kí àmọye àwọn tí wọ́n ń sọ àwọn náà ni wọ́n tún gbàbọ̀dè olóhùn ní olùsọ olóhùn ní mọ̀hẹ́mínù ó tún wá pe quran náà ní mọ̀hẹ́mínù méjì ti bẹ̀ náà nù ọlọ́run pera ẹ̀ nímọ̀ ẹ̀mínú lọ́nà tó pọ̀ ṣùgbọ́n ẹjẹ́ awọ ọ̀kan bẹ̀ nínú ṣọ́ọ̀tù kálọ̀ owó ṣọ́ọ̀tù ilẹ̀ asiri àádọ́ta ṣúra àti mẹ́sàn-án ìgbà tá àyà ti ń parí lọ tọ́lọ́ ń sọ pé ẹ̀mínú ọlọ́run lóun ni mọ̀ ẹ̀mínú ìtumọ̀ mọ̀ ẹ̀mínú ni olùsọ ó tún wá pe quran náà ní mọ̀hẹ́mínù nínú ṣúra wo mọ̀hídà ṣúra karùn-ún àyà 48 allahu akbar ọlọ́run ní àwa la sọ quran kalẹ̀ fún ya nabi muhammad pẹ̀lú òdodo olóhùn ní quran tá a sọ kalẹ̀ yìí ó ní jẹ́rìí òdodo gbé àwọn ìwé òfin ìhun tó ti ṣáájú kódà alukuranu ló kíyèsí àwọn ìwé òfin ìṣáájú àbá tí gbó kọ wọn mọ́ quran lọ́lọ́run fi sọ gbogbo ìwé òfin ìṣáájú quran nísìn ọ̀sọ̀rọ̀ sàbúrà ọ̀sọ̀rọ̀ ìnjílà ọ̀sọ̀rọ̀ tàrẹ́tà àti bẹ́ẹ̀ lọ tí ìbá sí quran wọn ìbá ti parẹ́ alóhùn abẹ atẹwọsọ wọlọba wa wọn ni mọ̀hẹ́mínù ọ̀rọ̀ rẹ quran náà tún jẹ́ mọ̀hẹ́mínù
Ọlọ́run gbogbo ohun tí ń ṣe ìsọ ní gbogbo ọ̀nà kò fi rọ́kiri káwa o. Àti gbogbo ohun tá a ní àti gbogbo àwa mùsùlùmí. Ọ̀nà kẹfà. Ọlọ́run gbogbo ara rẹ̀ ní Màjídù. Ọba ológo ọba Abiyì. Abiyì ní jẹ́ Màjídù. Abiyì tí ò ní tẹ́. Ẹni tí bọ́lá ń jẹ́bi ọ́ àmọ́ jẹ́ Abdul Màjídì. Ó tún wọ́n pe Quran náà ní Màjídù Abiyì. Sọ̀rọ̀ bí ọlọ́run ti pera rẹ̀ ní Màjídù yìí. Ẹ jẹ́ ká wo Súrẹ́tù Hudu Súrà kọkànlá. Aya 73. Ká máa ń sí o torílé kí Quran la wà yí o. Àwẹ̀ sì tún lọ rè o. Àlejò ń palẹ̀ mọ́ o. Àlejò àlùbáríkà ń palẹ̀ mọ́ o. Ọjẹ́rìí sí tẹ́nì kọ̀ọ̀kan gbénú ẹ̀ sí o. Ẹnu ọ̀wọ̀n tó kù yìí náà ẹjẹ́ á ṣe dáadáa o. Ọlọ́run wá pẹ̀lú ara ní Màjídù nínú Súrà kọkànlá. Aya 73. Bó ni Ọlọ́run ṣe wí? Kọ́lù àtàjà bí nàmí ni àmúrin láyé. Lámọ́tò láyé wà bára káàtó àlékún àlàlè báyé tì. Iná o, àmì. Allahu akbar. Olúwa ní. Kọ́lù. Àwọn mọ̀lẹ́kà tí wọ́n rán tí wọ́n fi ṣẹ́ rán sí Ibrahimu pípé yóò bímọ ni wọ́n wá ń sọ fún Ibrahimu wá ń ṣèmọ̀ ìyàwó ẹ̀ náà ń ṣèmọ̀ bó ni òun ṣe bímọ. Àwọn àlejò dá gbóúnjẹ fún ẹ jẹun àìjẹun yín ọbẹ̀ wà nú jẹ́ ẹ tí wọ́n lá bímọ bá ṣe dàgbà tó bẹ́ẹ̀ bá sì jẹ kúkú máa lọ. Wọ́n wá ń ṣèmọ̀ pé wò làwọn ṣe bímọ lámọ̀lẹ́kà bá dá lóhùn. Wọ́n ní ẹ̀yìn ara ilé yìí ẹ fẹ́ máa ṣe ìmọ̀ ni nípa àṣẹ ọlọ́run. Ọlọ́run lòun ó ṣe nǹkan ẹ̀yìn sọ pé bó ni ó ṣe ṣe. Ràmọ́tò láyé wà bára kàtó àlékún alàlẹ̀ báyé. Èèyàn rẹ̀ làwọn ara ilé náà. Ọlọ́run wá ní wọ́n sálámọ̀ sí wọn wípé ìkẹ́ ẹ̀hún àlùbáríkà àwọn kan máa bẹ ẹ̀yìn ara ilé yìí. Iná o, Amídù. Òun Ọlọ́run ni Amídù, ọba tó ń gbẹ̀yìn. Màjídù lòun, ọba ológo ọba Abiyì. Ọlọ́run sì gbàdúrà náà fún un. Gbàdúrà náà. Ntí Ibrahim ti ń tọrọ láti yẹ ọjọ́ yìí nípasẹ̀ dídí àlejò lọ́lọ́run fi gbàdúrà. Ọlọ́run gbàdúrà wa náà o. Afa àlejò tá a gbà yín náà a fi bẹ̀ ọ́. Àlejò tá a gbà ní Ramadan náà o. Ó sì ń palẹ̀ ẹ̀mọ́ díẹ̀díẹ̀. Ọlọ́run tó wáá pe ó tún wáá pe Kúránù náà ní Màjídù. Náà a fi bẹ̀ ọ́ àlejò tá a gbà ní Ramadan náà o. Ó sì ń palẹ̀ ẹ̀mọ́ díẹ̀díẹ̀. Ọlọ́run tó wáá pe ó tún wáá pe Kúránù náà ní Màjídù. Súrátù kọ́ ó sì jẹ́ àádọ́ta súrà. Aya kejì ìkíní sí kejì. Olúwa ní kọ́ọ̀fù wàlíkò. Gbogbo àwa tá a gbé Kúránù lọ́wọ́ ẹjẹ́ àjọ káyà yẹn kọ́ọ̀fù wàlíkò rẹ̀ ha. Ẹjẹ́ àwílẹ̀ kan sí kọ́ọ̀fù wàlíkò rẹ̀. Ọlọ́run náà fi ara fi kọ́ọ̀fù búra. Tàbí ọ̀já tó wọn Ọlọ́run ní kí wọ́n fi ráǹdù ayé. Báyọ̀ ṣe pọ̀ tó táwọn ọmọbí ọwà yìí. Ọlọ́run fi ọ̀já kan ram ọ̀fi ráǹdù ẹ̀. Wọ́n ń pè ní kọ́ọ̀f. Ẹnu ọ̀mọ báńgbà míì. Àwọn àfáà ti mẹ́nu bá rí fún wa. Nígbà Ọlọ́run wá búra tán, Olúwa ní wálé Kùránì lè mọ̀ jíìdì. Ká ẹ lè mọ̀ pé Kùránù ọ̀jọ́ ìwé kan lásán o. Ẹ bá lẹ ní ìwé kan lọ́wọ́ ìwé kan lásán lèyùn. Kì í ṣe Kùrán. Ó yàtọ̀ gédégédé. Olúwa ní wálé Kùránì lè mọ̀ jíìdì. Ó ń fi Kùránù Abiyì búra tí ò ní tẹ́. Ọwọ́ Afọlá Apọ́lọ́ ni Majid ọba ológo ọba Abiyì. Afọlá pé Kùránù tá a pé tì yìí ọ̀rọ̀ Ọlọ́run ò ní Majid ọ̀rọ̀ Abiyì. Dákun Ọlọ́run gbogbo ọ̀nà téèyàn gbà kábùkù láyé lọ́run mọ́jọ ọ̀tọ́ ṣàwà náà. Mọ́jọ gbójú ó ti wá o. Gbogbo ohun tá a gbé síwájú rẹ Ọlọ́run dákun dá wa lóhùn o. Ọlá orúkọ rẹ tá a fi ń bẹ ọ yìí ó di mẹ́fà o.
ninu oko mewa t'olorun je ninu oko olorun to tun wa pe quran be wa sama nafsahu karima olorun ni pe rare ni karimu oba lapinle o tun pe quran na ni karimu nibo lo ti wa pe rare ni karimu opo sugbon won mu ona kokan wa nbe a ri nu suratun namuli sura namuli si je sura 27 ayo ogoji igba t'olorun ba n soro bo oro aga balikisun ni n so bo oluwa ni igba ti aga naa yo si balikisun to yo si suleimana o wa so pe asami falili rabbi liyabluwani ashkuru ama kafuru faman shakara fainama yashkuru linafsihi waman kafara faina rabbi ghaniyun karim. Allah akbar. Ọlọ́run ní ìgbà sí Sulemana rí àga náà láàrin àbọ̀. Gbogbo ń tọ́ da ọlọ́run lè ṣe, gbogbo ń tọ́ da ọlọ́run ó ṣe fáwa náà. Bírà tọ́ da ọlọ́run ó fi ẹnì kọ̀ọ̀kan wa dá. Akí bàbá mi alágàgbà. Olúwa ní ìgbà tí Sulemana tó rí àga náà tó dúró te pé níwájú rẹ̀ ni tí ò tó àbọ̀ ṣẹ́jú. Kọ́lá Ádà mi ń fọ́lé ọ̀bí. Sulemana ni wa o, iwọ ha si fubari iya to olóògbé àga wa to si de o ni eléyìí agbára rẹ kọ́ omi ń fọ́ líle rọ̀bí nínú ọlọ́ọ̀bá mi ní. Eléhùn náà ń kọ́ àwa náà tọ́ bá ta tọ́ bá jó ọ̀pẹ́ nìkan ọlọ́run ni ọ̀fọ̀ pẹ́ fún un sọ gbọ́ tọ́ bá ta tó jó wọ́n pé wọ́n lọ gbọ́n o tọ́ bá fà á tó tó ra wọn ọlọ́run ni ọ̀fọ̀ pẹ́ fún. Ọlọ́run ni odúpẹ́ fún o, òun lè jókòó, òun lè dìde. Má gbé ọlá fún àgúnmu pé àgúnmu lòun lò ó. Àgúnmu wo? Àwọn gbogbo ìgbà lòun rí dọ́kítọ̀, òun ọ̀fara òun ṣeré. Ẹ lọ mọ tẹ́ẹ̀sì. Ọjọ́ fọpẹ́ fọlọ́run. Kọ́lá ọjọ́ mi wáyé àbí. Àrẹ́mi Sulemana, ó ní eléyìí o, ó ní ọlọ́ọ̀ba mi ni. Ó fi dá òun wò ni. Báyọ̀ òun á sọ pé tàbí òun ó ṣe àìmoore. Ẹni ó bá sì dúpẹ́ oore. Ó dúpẹ́ fúnra rẹ̀ ni torí pé lórí oore tọ́lá ń ṣe fún ọ tó dúpẹ́ fún un. Ọlọ́run ò ní gba ilé ìwòmọ́. Yóò tún wá wọlé ọpẹ́ tó dú. Ètò ò tún béèrè yóò tún fi lé ọ lọ. Ẹni ó bá ṣe àìmoore sọ́lọ́run náà bí ìgánìyàn kàrí. Àmọ́ kàfàrà fàyín náà rọ̀ bí ìgánìyàn kàrí. Ẹni ó bá ṣe àìmoore sọ́lọ́run ọlọ́run sọ̀rọ̀ fún ọ. Ọwọ́ á fi ọpẹ́ rẹ̀ fẹ́ lò míì. Ọlọ́run ní lọ́mọ̀ gbóhùn ọlọ́run gánìyàn kàrí mu lò. Òun ọlọ́run o abọ̀rọ̀ lòun o. Òun sì jọba bíyì alápọ̀nlé. Ibi ọlọ́run ti pèrè nkẹ́rì mu náà. Àbùkù òní kan àpẹ́lẹ́ ọlọ́run. Gbogbo ẹni ọba fara ti ọlọ́run ní àbùkù òní kan. Ọlọ́run mọ́ fàbùkù kan wa náà o. Ó bá tún pe Quran náà. Ó tún pe Quran ní kẹ̀rí mu. Mo láti wá rí. A rí inú Súrẹ́tù Wákíà. Ó sì jẹ́ 50 súra àti mẹ́fà. Ṣé ń pè ní ìsáwákà? Aya rẹ̀ ńkọ́. A rí ní aya 77. Kí lọ́lọ́run wá wí? Kìtàbí iná hó lakúrẹ́ àánú kẹrì mọ̀. Ọlọ́run nílẹ̀ yọjọ́ Alukuraanu ní tíratọ̀ lápẹ́lẹ́. Kọjọ òwe kan sí ń bẹ lọ́wọ́ yín ó dáhùn pé ní nǹkan kan. Alukuraanu kò sí ìtọ́jọ́. Kò sí ìtọ́jọ́. Alukuraanu olúwa ní iná hó lakìtàbí pẹ̀lẹ́. Kọjọ òwe kan sí ń bẹ lọ́wọ́ yín ó dáhùn pé ní nǹkan kan. Alukuraanu kò sí ìtọ́jọ́. Kò sí ìtọ́jọ́. Alukuraanu olúwa ní iná hó lakìtàbí kẹrí. Sílàtọ̀ lápẹ́lẹ́ ni. Níbi ọlọ́run ti ń jẹ tó ti sọ rẹ̀ lálápẹ́lẹ́ ní ó kọ rẹ̀. Ó tún wá ní Kúránù náà máa ya lápẹ́lẹ́. Àwa fi méjèèjì bẹ lọ́hùn. A fi àpẹ́lẹ́ ọlọ́run tí ẹ̀ tí àbùkù ò ní gbẹ̀yìn ẹ̀. A fi bẹ́ẹ̀.
afi ola quran dolon se ni alapele ti oni te tabuko ni kan dakun olon adawole enikan kan wa atowo ta teso olon mo jojo si wa nbe amen ori asiko adua la wa yo wa sami allah nafsahu haqqan ala kejo oluwa tun wa pere eni obo ododo wa sami quran haqqan o tun pe quran na lododo ko se nkan kan ma leyin olohun ododo kan o si ma leyin olohun ki lo tun wa ka leyin olohun iro loku tan wa ka iro toju o fi ti o to ba tun ni nkan mi ni oran olo leyin olohun ohun ti o doju ti olohun wa ka olohun lo bo ododo alquran na o si pe ni ti ododo to rodo e lo ti wa ibi olohun ti wa pere e lo lododo opo o ninu quran o kan mu kokan wa nbe ni o aba ni so sura kan be tara de sura tu le mu'minu na ogun sura ati meta aya 116 abi ki lo lo so nbe fata'ala allahu limal kul haqq ala ni giga owo olohun o ni oba oba olola obo ododo la ilaha illa huwa rabbul arshil karim ala ni osiru hun mo tanto be o ko tolorun je nikan to je o ke olorun nikan to je ise olorun nikan to ru ese sama lo gbe kale lo na lo gbe opo mele lo wa nbe e wo ye tenti ta se e wo ye opo ti en fi ran tanto le yi se ara se olorun nu o be dede lolorun o tun wa pe quran na ni ododo bo lati wa ri tara tun wa lo wo surati lisrai eyun ni sura 17 aya 105 wa bil haqqi anzalna wa bil haqqi nazala allahu akbar anzalnaka ila mubashira wa nasir adua lanse o ka si gba adua na gba o oluwa ni oluwa ni pẹlu ododo o la fi so quran kale eyin na mo pe eyin na e kiesi oro owo le yan ma pe jo si lati jo 100 odun abi 100 me lo odun atogba ati mefa oro dile ewo itan owo itan lu owo itan orilede ewo le pe jo te mo gbo ti o mo jo tuntun bayi ti ba soro la wa bil haqqi anzalna oluwa ni pẹlu ododo la fi so kale odo wa lo ti wa ki se adahun wa bi ele haki nazala ododo na la fi so kale wa ma arsalnaka ila mubashira olohun ni ra mo ma ma je won do la mu ma je ki won do la mu ise meji la fi ran ase oni mubashiru eni kom eni ti o ma dun awon ahurenu ekirun egbawe eyo saka epabirin mo eke baba ekeya te ba se be e ranu olohun ise kanu atun wa se ni nasiru olukilo e ma muti e ma sebo e ma sagbere e ma gbogbo nti ode e ma se te ba se e ri olohun he olohun ni se meji ta ran onu wa ma arsalina ka ila mubashira bẹ́ẹ̀sẹ̀ ń gbà yé ọlọ́run máa ń sẹ́yìn bàálẹ́ jọ burú fún wa o ó ń bá lukú wọ́n lọ tún kọ̀ọ̀kọ́ ẹ̀ ṣe o á bọ̀ ọlọ́run pàdé o ẹ wọ kí àmọ́ ẹyẹ tó ti sílẹ̀ bóra lẹ́nu ṣe tá a bẹ̀rẹ̀ àwẹ̀ ẹ wọ kí àmọ́ ẹyẹ tí ń múra tọ́yẹ́ pé àjọ ń múra kẹ̀kẹ́ náà ni tọ́lọ́run òbí káàwé ọba láyé àwa náà máa bẹ lọ́run ẹ má jẹ àdánù mọ̀tọ́ o yóò ti di ó ti di mẹ́jọ ọlọ́run lòdodo alukoran lòdodo ọwọ́ akú méjì tọ́wọ́ wa fi tẹ́wọ́ sọ́lọ́run ọlọ́run tó wá pẹ́ lára ní kíni afẹ́ ajá náà sí. wàsámà nàfṣàmù wàkọ́lá ni nàfṣìmí láyé sàtàmìtìmí ṣéhùn. ìròyìn ọlọ́run wa nù ọlọ́run ní ọlọ́run wa ròyìn ara rẹ̀ ọlọ́run ní òṣìrú òun àbúrò ọlọ́run bẹ ẹni ọba ma bi olóko ọlọ́run wà kọjá agbọ́ o ìyá ma ń rólóko ọba a ma ń rólóko àfáà a ma ń rólóko ànábì
ẹlọ́kùn ẹ bá ní wá olóòkọ ọlọ́run ẹ bá ní wá kárí o tán tó bẹ́ẹ̀ ọlọ́run sọ ọlọ́run lóun lọ bá sẹ́mà àti ilẹ̀ ìhun tó bá ó tó fún akádúró bá àti gbogbo ohun tí ń bẹ lálàfo méjèèjì ọlọ́run lóun ni ó ní ẹ má sìn ẹ má wá nkiri o ẹ lọ látẹ̀mọ́ra láti tẹ̀lé àṣẹ ọlọ́run tá ń gbọ́ yìí ọlọ́run wa gbé sí ìbéèrè ọlọ́run rẹ̀ ni ó ní ẹ má sìn ẹ má wá nkiri o ẹ lọ látẹ̀mọ́ra láti tẹ̀lé àṣẹ ọlọ́run tá ń gbọ́ yìí ọlọ́run wa gbé sí ìbéèrè ọlọ́run rẹ̀ mọ̀ọ́mọ́ tá ń bá sọ̀rọ̀ alita alamula usamiya njẹ wọn ọmọ ẹni tí wọn pè lólóko ọlọrun ẹ bá ní sọ bí wọn bá wà ogun tó lọrun jẹ ni allah ẹ já pé allah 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 ọsẹ ti jẹbẹ mọ o gbogbo ọkọ yòókù ìròyìn ẹni ìròyìn ẹni ramani rahimu gagarimu wà á gbogbo ẹ bá ń ismu jalalo ọlọrun gan ni allah wọn gbọdọ bímọ kọjá aláwò ní wọn bá bímọ tó bá pé aláwò ilé asúbọmọ náà láyé ẹni tó bá tóbi ọdàn wò àwọn ìpáàlè àwọn ìpáàlè ṣáájú àwọn dán wò wọn sì rí gbégún wọ ọba kan ní oyún tí ń bẹ nínú ìyàwó wọn tó bá yọ bá ti bímọ ẹwà ìnílẹ àkàrí ẹ oní tó bá ti bímọ oní aláwò ló wọn sọ ojú ẹsẹ̀ bí ti ń sọ̀rọ̀ ọlọ́run ní kíláàdì ọmọ kọ́ máa bọ̀ láti sánà iná sọ̀kalẹ̀ lé lórí ni ó sì jò ráúráú iná ń jò àgbẹ̀ ń fẹ́ ọlọ́run ò bọ ẹnì kankan léléwo wọ́n dán wo wọ́n fọwọ́ pa ìdá ọlọ́run lójú o òun lọ bá sánà àti ilẹ̀ látara ayín náà ló ti ṣe níta kọtabo àwọn dẹ́bà náà ó ṣe wọ́n níta kọtabo ọlọ́run wá ó ń ṣèdánwò òfin lórí ẹ̀ ọlọ́run nírú òun ò sí o ẹ ti gbọ́ irú ọlọ́run ni ò sí o mọ̀ pé ẹgbẹ̀rún ẹgbẹ̀rún lọ́nà lọ́lá níye irú rẹ̀ ń bẹ o kílọ jẹ yóò kílọ ní tó gbé kò sí wẹ tá ń bí ọ tá ń dá ọ ẹ̀kan náà lọ́lọ́run ọ yọ sí ọ ẹni tó ju ọlọ yọ ọkàn yọ ní ẹ̀kan náà ni ọ yọ ọlọ́run nìkan ni ò sí rú ẹ̀ ó tún wọn ní kúránù ó ní ò sí rú ẹ̀ mọ́ tọ́wọ́ lọ wo sọ́tì lè sẹ́ra ẹ̀ sọ́ra 17 àyà 88 ọlọ́run ní kúránù kò sí rú ẹ̀ ọlọ́run ní rẹ mọ̀hẹ́mà ké sí gbogbo ayé pátápátá kò sọ yí pé tí àwọn èèyàn bá kóra wọn ju àtàwọn àlejò ẹ̀nà lérí pé àwọn òmùrú kúránù wá ọlọ́run ní wọn ò tó bẹ́ẹ̀ wọn ò ní lè rí ẹ ọlọ́run ní wọn ò tó bẹ́ẹ̀ wọn ò ní lè mú rẹ̀ wá o kódà bí ó rẹra wọn lọ́wọ́ ó fi hàn pé nǹkan méjì tí ó sírú ẹ̀ nu o kò sírú ọlọ́run o kò sì sírú kúránù o ẹwọ́ afọlá nǹkan méjèèjì ń bẹ lọ́run bùkátà ẹnìkọ̀ọ̀kan wọn lọ́run jí ó bí ya ọwọ́ akẹyọ kan ọlọ́run ọba àlékè ọlá tí wọ́n á ròyìn ara ẹ̀ pé ọlọ́run gbogbo ohun tí ń bẹ lókè pẹ̀ ní ọ̀tán yóò wà á kú àdójúkọ ọba rẹ nìkan ọba tó tóbi ọba alápọ̀nlé aláàyè rọ̀bíkùn máa ó fi hàn pé ọlọ́run ni ó kù gbogbo nǹkan ní ọ̀tàn ọlọ́run tó wá ní kúránù náà ni ó tún kù gbogbo nǹkan parẹ́ ó fi hàn pé nǹkan méjì tí ó sẹ́kù nù àfọlá pọ̀wọ́ ọlọ́run lọ́ọ́ sẹ́kù àsìfọlá pé kúránù rẹ ni ó sẹ́kù kò ní tán gbogbo orin tá a bá ń béèrè táforíjì jẹ́ kan ń bẹ̀ ọlọ́run fi ta wá lọ́rẹ̀ àti rí ibi tó ti wá sọ pé irú kúránù sọ́rọ́tì lè káfí ọlọ́run ní àkúránù lórí tán
سورة الكهف يا سورة انتي آية 109 أها لو كان الباب مدادا لكلمات ربي قل وانا انا بكده في مقبايه وصفا يكبه لا كان الباب مدادا لكلمات ربي طبعا بقبو انتي صدو لأيه وانا لون داوان gbogbo odo pata ko wa di tada ta npe ni yinki le kalima ti robi ki won ma fi ko gbe lohun olohun ti se quranu dana bida le baharu qabla an ta'um bada kalima ti robi olohun ni odo na tan igi ti an fi tan ti an fi se kalamu yo tan awon gbogbo won na ti won ko gbogbo won na tan olohun ni oro awon oni tan yo ma be ni wala ojina kódà mìíràn rí irú ẹ̀ tí wọ́n tún mú wa tí wọ́n tún mú wa tí wọ́n tún mú wa àwọn nǹkan mẹ́wàá tá a fi bẹ̀rẹ̀ lọ́rùn lónìí nù wọ́n ká lukọ́ tẹ́wọ́ àdúrà ó fàdúrà ṣeré o ó fàdúrà ṣe yẹ̀yẹ́ o kò sẹ́ni tó lè ṣe àfọlọ́run o wọ́n padà lẹ́yìn wa o àfọláàrẹ̀ bẹ ọlọ́run bá a ṣe jókòó yìí ọmọ bùkátà ẹnìkọ̀ọ̀kan wa a fi gbogbo ọkọ̀ rẹ̀ bí ọ a fa àwọn orúkọ ìròyìn tó fún kúránù a fi bẹ̀ ọ́ adúrà ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́run jẹ́ ọgbà ọlá iná àtẹ̀yìnà náà àtẹ̀yìnà kàlíkàsára ọ̀sánlẹ̀ lẹ́rọ̀ pípẹ́ka wa ní àárínà sáánà àkọọ́lẹ̀ èyí ò dúró báhùn a wà gbọ́nu kúránù ní ìsìn àtún wa tẹ́wọ́ sọ́lọ́ aláhùnmọ́ fútàlà na kìtàbákà wọ́n sùn nẹ́ta nẹ́bí yíká sọ ìrà ń wà bá ti náà wọ́n rí súnkínná lé àmọ́là bìhìmá bìsá tí kalẹ̀ mú kọ́dà sátì yọ rọ́bì sídínà ìlímọ́ wà fàámọ́ yọ ká sí falẹ̀ músìkì láti wọ́n yọ álímọ̀lì hàfi yáàtì àkìsí fílẹ̀ ojú bá ń wùjú ìyá sí ìlímọ́ náà àdánù tọ́lé aláàkíká tí a sì lè mọ̀ sáàyílà wà á fi sínú ara ní ilé àtọ́ yìí wà dọ̀láàlì wà á ń ta lè mú wà á fẹ́ kó lè kó lè ṣe é wà á ń ta wà á ń ta. Tó olúwa ń sọ fún ṣe ọlọ́run ibi tá a dé lánàá tó lọ ń fi tá a fi lọ sinmi ibẹ̀ náà láti wá bẹ̀rẹ̀ o ọlọ́run bá ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yí pé kí ni o. Pẹ̀lú wọ́tá ló ta àwọn ọkọ̀ ní ìlànà ilé ẹ̀kọ́ ọ̀rẹ́ wọn. Allah akbar. Ọlọ́run dojú ọ̀rọ̀ kọ gbogbo àwọn tí wọ́n jẹ́ aláìmoore sọ́lọ́run ládùrú gbogbo àlàyé tọ́lọ́run ṣe àwọn míì wọ́n tún mú nǹkan míì tí wọ́n tún gbẹ́kẹ̀lé ọlọ́run wá ń ṣàlàyé fún un pé